Never so.
Ya Rabbi, Ya Rabbi,
Oh,
Ah,
132 yani wa so di mufradi ya 1 plus 3 plus 2 is equal to 6 wa bo suratu yasin kara fiti membe o le pe mefa suratu yasin suratu araf men yasin araf meji o je mefa wa da bo araf to merere ya ku lo bere yasin ti gbogbo ara ti gbogbo aya yen fi dele o ni ba aya kan to je pe ya ku lo bere sinu lo pari yasin yahu ati sinu ni o ni ba sinu ninu gbogbo aya yo pe ara fi sinu pari re ninu yasin o tun ni ba to ba wa woye bere ara fi akoko ninu yasin yahu ni yahu yen je te to ba lo wa ara fi lo to pari yasin sori jahuna o ri pe nunu lo pari re nunu si je 50 50 plus 10 is equal to 60. 6 plus 0 is equal to 6. 10 sabiye ye ke ya se ni mani ku al Qur'an. Ale islam gaga fure islam o ne qalibu o mu lo kan gogbo esin latara ko wo yi pe adadi islam 132 ni islam adadi qalibu ni yen islam yi ni okan o ti je sinu aye lo di yen na mu daada be ani muhammad sallallahu alaihi wasallam awa ma toro adua yi ko ba fe ki eji di okan mu e dakun da ba yi mo na adua re ani to role sasi o ba le pari sele o lori kan wa ko mo le pada ìwà kan ọmọlé ní ìdájọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn wọnú kọ́lìkù rẹ̀ ní tí wọ́n ti dẹ sàkútì ọkàn rẹ̀ lẹ̀ o sì ní ríbi ìdájọ́ ẹsẹ̀ sí o ní lè sọ fún yẹn yọ́ọ̀ máa bọ́ ọlọ́kàn jẹ́ yọ́ọ̀ wá máa da láìpọ̀ ayé rẹ̀ rú sàkíyèsí ara ẹ̀ àdúà tó dáa jù ní yá mọ́kànlé balẹ̀ yá mọ́kànlé balẹ̀ Baba sàkíyèsí ara ẹ má wà nínú àwọn mùrìtẹ́dùn má wà nínú àwọn tí wọ́n fi ìsìlámù lẹ̀ tí wọ́n fa wọn ṣe máa o bẹ́ẹ̀yẹn bá fàṣàrà tó lẹ̀ tí ò ṣe máa ó ń padà ń lọ fi ìsìlámù lẹ̀ náà ọgbọ́n yé bá wọn nì. Wala yanzuka ma je obo nu je biso alladina yusariuna fil kufri eh alladina yusariuna fil kufri awon to ja si pe won ko ninu islam won bo lo sinu ese keferi ma je je ba nu je kun o sori iko won ko ninu islam be na mun kede fun won na babara mi eto nko la sala tu ko le baba nu je tori pe iko won ko ninu islam la ne ne o je ba nu je olohun ni pa de bi ma tu wa se na o ni ko tunu keke la run emi olohun keyin o ko ninu islam ah ko ko yin ra kan kan ba mi o wa nabi ma je o ko ninu ra kan ba wo na babara yen na to ko ninu sufi ma je o ko ninu ra ba ko lugu na يريد الله ألا يجعل لهم
Nous disons là, nous allons nous faire pour moi, on est Allah. Allah, il dit Allah, on va s'appeler. Nous allons nous faire pour faire que mon nom est le caca, l'objet de l'Alkiaman. Pour que nous battions nos slams, on va nous faire que mon nom est le caca. Et tu comme on a dit à l'Alkiaman. Voilà, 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 emi ati oni wa nu ati sori awon boni awon tolorun ba te khatama o ko ni so emi ta denen khatama allah wa la qulubihi ala oni mo fi didi di okan awon kan ba wa ni mo e ti mo le gbon kankan ma loro islam wa ana akusari tushawatun se fun won ninu islam tabi ninu ijo won ni rin eri o wala azab kun azim ebe ni won rin eri tori ya ti mo be bi je oke to ba ti ta yi didi oke yo bere ti sick a ma sare bi kulubihim maradun in tin benu okan won ni o arun a re tin benu okan won
o binjo kan o ke lala ni o lala o wa lala do ma ri ha iya kan yo so ni ha o fe gba se idamo mi lowo o go iya yo ko si ru o olorun sa nu yin o awon ala to je binjo kan wa straight eh iru ala nitori po kan re ti gba edidi ai gba ko yin o ko sinu okan re o gba mi ye ba won ni njo tin tin bi mo dogo yin tin bi abiye oni ri yen ohun na ni o tun fun won ni mara yin pe ona salfa ti din lati gbe yen lo e ja gbe lo to si ni e wo si bi to si fun won ona salfa ti din e je le de be ni se ke ka bi ra ma re ju mo yen gbo e la n gbo gbogbo oro to so lori omo lomo na be ni ko to ra fori yi gbogbo eyi o ti so lo ni ro to mu po o de ko o ka le lo ti gba idi o ti di o mo ba be di o ma si waju o ba ke si gbogbo eyan si waju gbogbo eyan ore to ba ti re ni tokan re nsa re ma jo ko bo ya ko fun ni o ninu oro tin ba tin so lo ti mo ipa ya yo kan re tin sa re inu se ti a tun wa si le ma jo fi ti e ko ba eni ti e ti jodo ni ko ba ti Allahu akbar ya Allah fi qulubihim marad fi qulubihim marad to ka won ba ti gba re ba won ni edidi lo ko ba won o fasadallahu maradan Allah ni emi yo wa fi won le in wa lekun arun tin se won yen be hen won e tun da lai more emi gege olohun in wa lekun arun tin se yen in jo ma ri pupo ero e ti o ri ro tele ologun ologun odun yo ri ro arun yen ni lekun arun re ehn wala um asabuni alihi wọ́n náà ní nítorí kí n bá lè jẹ́ ní yẹ lẹ́tẹ̀ẹ́ iléèrò lọ́jọ́ pé jẹ́ àtúnyẹ̀wò. níta nítorí kí ni bí máa kánú yẹ́kṣibò níta nítorí àwọn ọ̀rọ̀ títí ń hun lórí àwọn ẹni ọdún lórí àwọn aṣíwájú bàbá tẹ̀rẹ̀ ti ń hun lọ lójú ọ̀nà nẹ́bí mahamma yìí àwọn ọ̀rọ̀ ńláńlá wọn ti hun òun náà kọ́ àwọn tó síwájú bẹ́ẹ̀ nígbà tí wọ́n fẹ́ ya papọ̀ ní ìsìláàmù oríṣiríṣi ìwọ́ tó tóbi jẹ̀ǹjẹ̀ ni wọ́n hun o wà nẹ́bí ọlọ́run ní gbogbo wọn ní jẹ̀níyà lórí kí ni lórí ìrọ̀ tí wọ́n pa ó dé ní mamọ̀ yìí pé bí èdìdí bá ti mú ọkàn ọkàn máa sáré ẹlẹ́kẹta lánàá rẹ o ẹlẹ́kẹrìnlá òun ni alẹ́kọ́líbù alahiyu kọlibu lahayiyu ẹni tí èdìdí bá ti mú ọkàn rẹ lahiyu ọsẹlẹ sí ọkàn yẹn ni ọsọ di afọnufọra ó ti rí yìí pé yọ padà di mukun yóò di agùnmáníyé nu tọkàn bá ti gbèdì dí ni o wọnàwó sórà tàlà àmbíyà ran 21 bí n ṣe ń sọ fún ọmọ akọ lẹdà fún báńdọ yẹ wọn náà lùkùrọ hánà ìtìyẹn náà aláwọn tọkàn wọn bá gbé dìdí ọkàn wọn máa di afọnú fọra yóò sọ wọn di afọnú fọra òkò mú ọba tí ń yẹ ti wà ní òkò mú ọkàn rẹ ti ń gbé dìdí ní òkò àwọn kan ti sà sí ọkàn yẹn asọdi afọnu fọra quran 21 aya 3 aya tẹlẹ kẹta sọra tẹlẹ àmìyà. la iyatan kolobo. wọn ní la iyatan kolobo. kolobo hun àwọn tí ọkàn wọn ti di afọfugbe fun àwọn tọkàn wọn ti di afọnu fọra wọn tó fi dín ní o. wà á sàrún nàìjíríà wá. nítorí pé wọ́n ń fi àwọn àṣírí kan pamọ́ sínú ọkàn wọn tó bá ti rí àwọn tí ọjọ́ kù nù àwọn mú kún ìyẹn nínú ayé
to ba fe so ye di mogun wa fi asiri ka pa mo sinu okan re wazaru najwa lori be mo wa asiri wa fi pa mo sinu okan re ma so fe nikan o ma ye pe mi ni mo so o so iwon to gbe sokan ti o so si ta yen ni ni o so mu gadi oponu yo so di mogun so ri gba ti won ba fe gbe oro ni wa fi gbe wo gbogbo awon ti won ba na won so ko la ye niba won ba ku so wo sakuti awon ti o se fun won mo ipe ki won ja won mule won fe so okan re di oponu won wa ka won kan kele won fa awon ti mule o o gbodo so fe ni kan o ya to bi o ni le so fun baba to bi o ni le so fun aso wa joro ni le so fun won niba won ba wa ma se be won ma gba owo be lọwọ rẹ bi arakunrin kan ba o se dagba to to tun je soja o ku sọwọ sakute no ba la won so gun o fun aba ni won ba wa rent ile won de pe owo sibe owo ba kun awon e kon to n wa ti nu aye re owo de kun ile to ni ale be eh owo lo kun gogo nu ile to to bayi won a ti lekun won ni o fu kọkọ sọwọ on a tout mon papa ça. Oh, God, au sol, il fait des cartes. On a rien tiré. Tu m'as pas eu aussi. Oh, God, ça va des cartes. Il doit y avoir des jambes de Johnny. À moi aussi. Laura, pour les canards, on va trouver le coup mouillé. On garde ma tournée là. Ça va, Laura. Sur le coup, nous n'y. Oh, Laura. Elle est une fois. Au fond, une fois. Moi, tu fais, dis, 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 ko le gbọn ten ba nso mo gbogbo wa ti ta nso ni elomi wa nta ku tere mo ko ni gbọn ngba ti mo mo pa re eh yo sa si eh ti mo ri ti mo sa fun gbogbo ti nbe lokan re ni olu ni o so ri ngba kunkun ni won pe o pe bia to pe mu afọ fun gbe fun mo ngba o ba wa se le yen ni tí wọ́n bá se fún tí wọ́n jọ tí wọ́n bá sílẹ̀kùn wọn kàn bá bí ejò lórí owó ni lẹjọ́ bá tóbi ra bàtà lọ́ba ti bá lé lórí wọn gbà á àwọn ayé ò tí ì jẹ́ kọ́ owó yìí o kí làwọn ó ṣe ọ́yá báwo ló sì gẹ̀ẹ́tì nígbà kan tẹ́lẹ̀ wọ́n máa wá kí ni wọ́n fi dìsájẹ tó fi ní débi owó yẹn má wọ́n á pé báwo làwọn ó ṣe rí báwo làwọn ó ṣe rí mẹ́kìrì white mercury níbẹ̀ o nínú transformer lọ́wọ́ o tí wọ́n bá tẹ́lẹ̀ sí ní òdì rẹ́díò bó ṣe wá mu nígbà tí transformer bá gba ní sára ó sì lọ mú red mercury so tẹ́lẹ̀ kò ti ponú ìyẹn wọn kọ́kọ́ gbèsè ọ lọ́wọ́ bí ọba ti wá rí eléyìí ńgbà wọn rí páwọn èèyàn rí eléyìí tí wọ́n sì rí gbá ká bí ọba ti rí àwọn tó kó owó kówó lọ ọ̀tán nígbà yá àwọn kan jágbó láti ghana làwọn bá ń fọ́ mu red mercury wa ní àwọn ìgbà ọ̀nà yìí ò ṣe mọ́ nù kí làwọn fi lè dìsáàjì àwọn èèyàn òun ni káwọn máa sọ yín pé èèyàn tó kọ sí èèyàn tí ọfẹ lẹmìí nàgbà á gbà wọn parí kí ní ìtàn bá yá àpéjọ ayé yóò tó lè lọ sẹ ẹni yá ṣé ewé àti egbò lèèyàn tó wọn bá lóògùn ni odidi èèyàn tí wọn fi dìsáàjì bí ṣe ní ìyá dáwọn ẹgbẹ bí ṣe ní ìgbà tó bá kàn án ìyá ìṣe mọ wọn ò fẹ́ fún sílẹ̀ tẹ́lẹ̀ nígbà tó ń ṣe mọ́ àbá nígbà tó bá wá yá ni wọn gbà tàbó mọ́ wọn bá fọ́ mi ilé yẹn lọ láyé fi wọn yé ayé gbọmọgbọmọ gbà wọn tọ́ba lè rọmọ wọn gbà tí ìyẹn tí wọn bá náwó ẹ̀dá kan bá wọn wà làwọn náà bá yí pé ọ̀dà mú yẹ báyìí wá àwọn bí àwọn ọlọ́dẹ gbọmọgbọmọ ń bẹ o àwọn bí àwọn ọlọ́dẹ gbọmọgbọmọ wá pé tí wọn wọ́n bá kọ ìwé ẹni tó fẹ́ gbé yẹn níyà yọ bá kọ ìwé sí skul yọ bá kọ ìwé sí skul à ń fẹ́ tíṣà mẹ́ta àti ọmọ sukú mẹ́rin sórí bẹ́ẹ̀ bá ti ń dé sukú báyìí ká ló kọ́ wa fún mi nígbà wọn láyé ìgbà wọn àwọn ẹgbẹ́ ọ̀rọ̀ ló yọ ọba wọn ẹja ẹni tí ó gbé yẹn sótú yọ ọkọ lẹ́tà ni so ni wọ́n bá yí pé tó àwọn ò rí ọmọ gbé gbogbo wọn ti sá o ní sukú o wọ́n lè sáwọn ibi wọn ò bá sùkú tó o tó bá sì ti pé méje ọjọ́ méje náà wọ́n bá ti rọ́mọ́ àwọn ayé ògbówó lọ.
kodi ti won lonu ngo ya awon to sin tayenyen be bari awon wa funra won awon yenyen won rowo ti won fun lo de awon lo gbe omo to ba gbe omo nigba won bi awon na burude lawon awo ti ma se yen leyin to ba faran omo won pada jule na gbe omo yo gba ole omo yo gba to ma wa meki titi ko sa ti le dagbe kinun so mo nisin o ti daye lodi oni bo ba ro omo so ya mo ti pa fun e so mo la ko to ti gbe obe le ni ni won ti ya foto re wo de ni mo ipo mo ti ya gbara gba ti wo ba ti wa be pada mo yi pe kai ndori re pe mo ba ye a se pe won mu won ni mu gun ni a won lo gbowo ohun ko tu won le si to ba dun case nla so mo go woni gbogbo won ba gbenu dak baba so igbe oso na mi pada ba so na mi ma wa je kokan re ni ko gba idi ni yo ko ti so ba won kan ti wo yin pe so wo benu islam e ja wo lo jare e ja fa salatu le o gba mi ye ni awon kan won yen ti di awon awon kan won o ti do wa asia won pa cinema asiri owa ninu okan won won si ni le so fun yan won de ma mi ori bi arabirin kan jeje ni lo raja ni ku tonu je boda lo ti pade won ya ye da mo e sa nu awon kini baji ye da mo je ka won jo gbe koja lo ne ba ro pe nkan gidi ni ngba ti won ye bagi won fu lo owo be ni lo ne wo igba ah kini wa lo ku tonu da ni ku ne ni lo ba wo igba bayi la won ti gbe gba to ba kan ba ti koja nbi to ba ni ta loni e so pe ile ni bagi wo bi won se ti ma ni ba koja no ai pe ha e se mu ka o eh bagi yi ni se ba o dai ni o ti gba pe si ati si ati yin be ni won ba si wo odun nkan lo ni bagi yen o ku lo jeje ni bagi to mu jogun nu gugu ro ni wa hun won wa so igba e mu le pelu awon ni o eni kan gbọdọ gbọ asiriti gbe lọkàn rẹ yẹn ni náà lọ sọ ọkàn rẹ di afẹ́fẹ́ fún un tó o ní sí ààrẹ fún yẹn ìbárabìnrin yìí ni ò sí ààrẹ fún yẹn ó jẹ́ poorí ìdẹ lọ ìlọ sẹmẹ ń tí ń wá sọyọ ó sì gbogbo owó lọ́dọ̀ ọgbà ní báńkì tẹ lọ́ba tó kú ti ń sọrọ bí ó bá sọ pẹlọpẹ ìgbà àwọn ọmọ rere wò yí pé kí ẹ wá ìyá kíni ń ṣe kíni ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn láìpẹ́ yìí ló rí gbogbo yìí ní ràkà fún lọ́wọ́ yìí tó ọmọ tóun ti já sí wò yìí bá ṣé ìyá mi sí ò ti di yé pé wọ́n múlẹ̀ àṣírí má sọ fún yẹn fún lọ́wọ́ bá ní tó ọ̀dà owó tẹ bẹ́ẹ̀ yá yẹn ni lọ́dọ̀ bàbá lòun ti fẹ́ yá ẹ máa bọ̀ wá sọ́dọ̀ bàbá ló fi gbọ́dọ̀ ọ̀dà lọ́wọ́ fi fún wa lórí ọ̀fẹ́ láti gbà á lẹ́yìn pé kíní ń bẹ lọ́kàn rẹ tó lè sọ sórí gbogbo ohun tí wọn gbé sọ ọlọkàn tó lè sọ yẹn ni òun ló máa pọ ẹ kò sí ààrẹ ni ló fi tètè pọ mọ ọlọ ló ní kò sí ààrẹ la dúró lórí ìdúró ìgbẹ ọyá kò sí wọn ní àtò ń bá sọ òun ó kú ó lé kú wọn bá sì kú ọdọ mi bí ló kú sí nso sọrọ ló tó sọ gbogbo bí wọn ti ṣe ṣé ìrẹ làwọn àfi hàn yìí ṣé wọn ní òòrí pé wọn skamu ẹni wọn lọ sí ha lóòótọ́ mà ní ààyè wọn ti gbá mi mu ni ọmọ ya asiri ni tí wọn bá ti fa asiri sí ọlọkàn tó dé mú fún ìdí ààrẹ. wọn aṣáájú náà ti wá. wọn ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú islam àwọn kan náà ń bẹ bẹ́ẹ̀ nínú àwọn sábẹ́ tọ́jẹ́ pé àwọn kẹfìrí wọn wá bá wọn wọn bẹ̀rẹ̀ sí sọ àwọn asiri kan fún wọn nípa muhammad gba àṣà wàá mọ̀ yẹn ní sàmú ọba bẹ́ẹ̀ ni sẹ́yìn wàá mọ̀ ni wọn bẹrẹ sí sọ fún wọn àwọn náà wàá fi pamọ wọn wàá fi hùwà alẹdi iná sọlẹ mu. aṣááwó náà yíwọ alẹdi iná sọlẹ mu. nígbà tí wọn bá ṣe ní pamọ àṣírí ta ni wọn fi pamọ àwọn tọjá lápò sí tí wọn fẹẹ lé ọkọ nínú dẹra wọn wàá bẹ wọn bọ sẹmẹtì wọn kọ àṣírí ńlá tọ ọmọ nípa ayé rẹ tí wọn náà wọn kọ ẹgbẹ àbúrò ẹni orí wọn kọ sínú ọkàn rẹ àwọn alábò sí ni wọn wọn ti dọdọ rẹ. alaza ilà bẹsàn-án mẹtọkùn. orí àwọn alábò sí bẹ́ẹ̀ tí wọ́n wá sọ̀rọ̀ nípa nabi muhammad
lọ́dọ̀ àwọn sàábì mi táwọn náà wá jókòó yìí dá àṣírí lọ́rọ̀ yìí yóò tọ́ lórí bẹ́ẹ̀ abájọ náà táwọn ẹbí máa fi ṣe báyìí ó ní àádẹ́ háàdà wọ́n wá ń sọ fún yín pé ó rí pé sànẹ́bì kílànẹ́bì jẹ́ tí ì bá ṣàwátà súnmọ́ ilé àbáṣẹ́rò mẹsẹ̀lẹ́kù kojú èèyàn abara bíi tiwa náà lọ àwa náà gbé lànẹ́bì àwa ní bí ìbá ṣàwá kí ni àwa lọ jẹ́ ẹni tí wọ́n mọ̀ọ́kọ́ ẹni tí wọ́n mọ̀ọ́kà bí wọ́n ti sọ́nu ni wọ́n kúrò àwọn àṣírí bẹ́ẹ̀ sínú ọkàn wọn sáré mi wọn ò gbádùn mọ́ wọn ò gbádùn mọ́. Àbàtà túrú na sí irọ̀. Wọ́n wá sọ ibi àbàtà túrú na sí irọ̀ ṣé irú èèyàn báyẹn tó ló lókè dẹ́ ìdí ni ń pa fíìkì ni wọn tó gbé dání wọn lọ bá àwọn sàbẹ bẹ bí wọn sọ wá bá wọn náà nìyẹn máa retí wọn. àwọn wá sọ wọn tún tún ṣerú abẹ́kí wọn náà lajú ni jẹ́ kó wẹ́jú wíkọ̀ kò sí nǹkan kan níwájú lọ́dọ̀ àníbi tá à ń tẹ̀lé yẹn o jókòójú rẹ̀ là o má jẹ́ wọn mọ ẹmu kúrò àwa ti já o wọn wá bá wọn wọn sọ bẹ́ẹ̀ àwọn ọmọ ti já wọn já tayọ kí wọn fẹ́ mi bá a ti ń gbàwẹ̀ yà wọn ò lè gbàwẹ̀ mọ́ wọn ò sì lè sàṣikárù kẹ̀kẹ́ mọ́ wọn ti já ayé ti já wọn sínú kòtò ọgbà mi yé wọn wá mú wọn náà wọn fẹ́ kọ já sínú kòtò irú wọn bẹ́ẹ̀ ọ̀pọ̀ kí ni ohun tí ò ní jẹ́ ọjà nù kòtò òun ni gbogbo àṣírí tí wọ́n bá fi pamọ́ tí ò yí ọ wájú kó sínú ọkàn ẹni bí wọ́n wà lọ́dọ̀ ẹ̀jẹ̀ tètè sí ààrẹ káwọn èèyàn tó nímọ̀ nípa àlàyé wọn sọ̀rọ̀ yìí ọ̀pọ̀ náà wọn sàbí o ọpọlọpẹ fáwọn míín sí ààrẹ yìí bá ọ̀rọ̀ káwọn ọlágbájá wa sọ yìí só lè rí bẹ́ẹ̀ wọ́n ṣe ààrẹ fábúbákàr abúbákẹ́lẹ́ ní ha àwọn títí wọ́n ti jó nẹ́nu ni wọ́n lò yí pàdé ní ọjọ́ nǹkan kan ojúṣe ọlọ́run ni lẹ́sẹ̀kẹsẹ̀ ó mú kí ìdúró wọn tún dúró ní islam dáadáa èyí tó ti wà nínú ọkàn rẹ ti wọ́n lọ́kàn yìí tètè sí ààrẹ tàbí kó tètè gbé dànù ọmọ bá wà nínú àwọn tí ó jẹ sọ fi ààyè èmi àti òní jẹ sọ fi ààyè bí ọkàn bá ti gba àbọ̀dé tí ìdí ti mú ọkàn ẹlẹ́ẹ̀kẹta alùkọ́lẹ̀bọ̀lẹ̀ hasini alùkọ́lẹ̀bọ̀lẹ̀ hasini yé máa sọ ọkàn di ẹlẹ́sẹ̀ ni tóró ewu òní mọ̀ yí pé ohun ti bẹ lọ́kàn rẹ̀ yẹn ni lóhun kó máa wà kó máa behaviors tí ọ̀dà á wá máa fojú kó e gẹ́gẹ́ bí ẹlẹ́sẹ̀ lọ́kàn bá ti gba èdìdí ohun tí ó mú kí ọkọ́ bá ọkàn òun náà látó sọ yẹn ni yóò mú kí ọkàn di ẹlẹ́sẹ̀ gbọ́dọ̀ gbọ́ yìí sórí àtẹlẹ́ bàkàrà quran 2283 quran 2 aya 283 quran 2 sórí àtẹlẹ́ bàkàrà aya 283 àwọn tí ọkàn wọn bá ti di ẹlẹ́sẹ̀ nípa ìgbédìdì má jẹ́ kí èdìdì mú ọkàn rẹ torí má sọ ọkàn di ẹlẹ́sẹ̀ ni o lè mú ní parí wàlíyà tàkìlá. wàlíyà tàkìlá rọ̀gbàwó. gbogbo bí yòówù tó ẹ bá wà ẹ páyọ̀ lọ́wọ́ ọba yín o páyọ̀ lọ́wọ́ ọba rẹ o. wọlé atẹ́tùmù ṣáàdá. ẹ má sì ṣe fi ẹ̀rí pamọ́ ẹ̀rí tẹ́ bá ti rí tó jẹ́ fat lágbẹ́yà sọ ń báyìí ó ní òfin pamọ́ má fi pamọ́ o látẹ́tùmù ṣáàdá tẹ́ ọgbẹ́ wọn lọ́wọ́ sọ fún ẹ ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí sọ yìí ó ti dọ̀ lọ́kàn ẹni kan ní pọ́ǹtì ni má fi pamọ́. wọ́n máa yẹ tùmú ha ẹni yóò tó bá fi mọ gbọ́ wọ́n ní wọ́n pé tàbí ṣùgbọ́n tó bá fi sínú ọkàn rẹ̀ tó fi pamọ́. ẹ̀yìnàwó kọ́lìbà ó ti sọ ọkàn rẹ̀ dẹ́lẹ́sẹ̀ wájú èmi ọlọ́run gbogbo ọ̀rọ̀ wọn ni wọn pé tàbí ṣùgbọ́n tí ń lọ ọlọ́kàn ló tí wọn náà bá wọn fi pamọ́ tó lè ṣí ààrẹ kí wọn fèsì tó rò lè sọ fèmí ná tí wọn lọ sọ fún ìgbà pẹ̀lú máa fi pamọ́ àṣírí tó torí kọ́ bá sọ fèmí ní òpè nítorí ọlọ́sọ̀rọ̀ wọ́n sì ní yìí wọ́n fẹ́ wáyé kí wọ́n máa gbọ́kọ̀ọ́ kó wọ́n fi máa
jáde ọ̀rọ̀ tí ó ní túmọ̀ bá gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ ànẹ́bì láìdá tí wọ́n ní ẹ̀rí kan yí pé lágbájá sọ báyìí ọlọ́run pé wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ gbọ́dọ̀ fi pamọ́ ẹni tí bẹ lọ́wọ́ yẹn gbọ́dọ̀ fi pamọ́ wọ́n máa yẹ túmọ̀ ọ̀hà ẹni yóò tọ́ bá fi pamọ́ nù yín ó ti wà nínú ẹni tí ọkàn rẹ ti dẹ́sẹ̀ wájú èmi ọlọ́run. Ẹ wá máa rántí pé wọ́n lọ́ọ́hùn bí máa tá a máa lóun náà rí ẹ fi pamọ́ ni ẹ fi hẹ̀ ní abẹ́ ẹ fi hẹ̀ ní èmi ọlọ́run kúkú ní mọ̀ nípa ẹni tí ń tẹ̀lé Muhammad. Sọlá ọ̀rẹ́wọ̀ sọ̀rọ̀. Sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí wọ́n bá ń sí ọ̀rọ̀ wọ̀ tàbí àwọn ọ̀rọ̀ tí wọ́n wá sọ nípa ẹni kejì ọ̀rẹ́ rẹ láì da bọ́ bá fi pamọ́ tó sọ̀rọ̀ tó bá yá àwọn tí wọ́n sọ̀rọ̀ padà lọ sọ fọ́rọ̀ rẹ̀ wọ́n wá ipe lágbájá náà sì mọ̀ sí ìwọ náà wá tẹ̀lé sí. Eléyìí ni yóò wá jẹ́ tẹ́lẹ̀ kẹrin lónìí alikọ́lìbù sáhìbù alikọ́lìbù sáhìbù nígbà tí ọkàn bá ga yìí dídí a máa sọ ọkàn ni ẹni tí ó kúrò ní yọ yẹ kúrò nínú ojú ọ̀nà tọ́lọ̀ yóò mú kí ọkàn yẹn kọ́ má rí sí orí káàlù lọ́jọ́ sí ọlọ́run mọ́ nígbà tí ọkàn bá ti fi dìde àkókò àsàlátù kò ní lè dìde ńlẹ̀ àwọn mi lọ́mọ́ ọkàn rẹ̀ ti yẹ súrátù sọ òun lè rí ẹyìn wá ọ̀rá 61 ayé àtẹlẹ́ ẹ̀ka mu ọkàn bá ti gbèdìdì ìmú kí ọkàn yẹn tako ṣe ọlọ́run ni o. Wáyéza kọ́ làmúsá. Wáyéza kọ́ làmúsá. Wáyéza kọ́ làmúsá lè kọ́ mi yìí. Ẹ gbọ́ nígbà tí Musa pé gbogbo àwọn ọmọ ọjọ́ rẹ̀. Yá kọ́ mi. Ó lè yí jọ. Ìmọ̀ tó so náà ni. Bímọ tó ká ló ń bẹ̀rẹ̀. Kí ló dé tẹ̀ ń kó ìnira bá mi? Kí ló dé tẹ̀ ń fi ìnira kàn mí ẹ̀yìn ìjọ mi? Ó gbé gbogbo àwọn ọjọ́ rẹ yọ. Musa lẹ́yìn ìjọ mi. Kí ló dé tẹ̀ ń kó ìnira bá mi? Ọkọ̀ di tààlámú náà ní ìrọ̀súrù lọ ilé kún. Lẹ́yìn tẹ̀sí mọ̀ yín pé òjíṣẹ́ ni mo jẹ́ látọ̀dọ̀ ọlọ́run sí i ní. Bọ́lá máa ṣáàkú. Nígbà tẹ bá sẹ́rí kúrò níbi iṣẹ́ ọlọ́run. Àṣàgàn lọ òkúrò bá ń. Torí ọkàn tí ń yẹn nílẹ̀, ọlọ́run lè mi ọlọ́run gẹ̀gẹ́ wá sẹ́rí rẹ̀ kú nínú kókó sí ọlọ́run pátápátá. Tẹ bá sẹ́rí kúrò lẹ́yìn mi, èmi ò wá sẹ́rí ọkàn yín kúrò nínú gbogbo sí èmi ọlọ́run. Gbogbo àwọn tí ọkàn wọn sẹ́rí kúrò níbi iṣẹ́ ọlọ́run wọn ti di òbílẹ̀ jẹ́ o. Wọ́n tẹ̀lé àwọn òbílẹ̀ jẹ́ ènìyàn nítorí pé wọ́n lọ́ọ̀kùn láyà nílé kọ́ máa. Gbogbo àwọn tí wọ́n jẹ́ òbílẹ̀ jẹ́ àwọn amóore sùn ní ṣe. Ọlọ́run ló fi ṣe ọ̀gbọ́n àkùnrán lọ sọ bẹ́ẹ̀ ní ọlọ́run ní fọ́nẹ́ mú gbogbo àwọn òbílẹ̀ jẹ́. Ẹ wo bí Musa ti ṣe tó fáwọn ọjọ́ rẹ̀. Ó tún kó wọn lẹ́yìn títí tó fi là wọ́n kó nínú fìrí àwọnà ẹ̀. Ṣé àwọn ìlú ṣe tó fún àwọn òbílẹ̀ jẹ́ máa padà gbà yí pé ó tún ṣe tó? Kí la síwájú rẹ ṣe? Tọ́ gbà yí pé ó ṣe tó. Ẹ bá àwọn ọmọ lọ ti bí ilẹ̀ yẹn ni ó sì yá àwọn ọmọ náà ká rí bọ́ bá ti dúpẹ́ ilẹ̀ jẹ́ amóore sùn ní ṣe ó ti wà nípò ẹni tọ́jú ẹ pé wọ́n máa wọ̀ ẹ́ lọ́ọ̀kan tí wọ́n nílè sóore fún un má jóbi ilẹ̀ jẹ́ ènìyàn bí àwọn ọmọ lẹ́yìn Musa. Lẹ́yìn ìgbà tí Musa ò sí ilé wọ́n sì kórajọ wọ́n sì lọ bídìí màálù wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí í sìn
Ah, and it's a good idea. Oh,
On a dit, on fait cela, on l'a. On sait cela, on a. Souvent, la fille n'a pas de marata à Hirubada, il est à Dada. Tu m'as long, pas d'ada, pas d'a. Côté du beaucoup, on pas de baslam, pas d'a. Tu m'as donné, tu te crois, tu nous, c'est money. Tu m'as pas de tourité, n'a fait cela, on l'a. Tu m'as long, pas d'a, pas d'a. Amen. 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 Ah, Abdullah, on va faire ça, il est où? Office, là, on l'a. Alors, on l'a dit, on a tout le monde, nous, là. Et nous, on m'a dit, on m'a posé le lobby, on m'a posé le lobby, on m'a posé le lobby, on l'a dit, on m'a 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 dit, on wa ni nu awon to lo ti olohun ni wa nabi to ba ni ti jo da pe so ba won sa bere ti won ba ba abdullahi o ma khatol pade e pa ya won pati o jo to lohun ni ki islam ba yi shegun ya ka pada abdullahi ama to odan kan le oro yi pe islam ni pada ni shegun lori mekani Dankarugao Atta laukane mutahaliko bi astar le kahaba. A ne bine kouta te pa kamo biti binti moa so kaba e pa. Pengwe pa yen kaba o. Kene gani to ba jay binu kaba le ba kama. To tu ba swara mi to di mu bai. Je suis dit, الذي أمر رسول الله صلى الله عليه وسلم قتله يوم الفتح أبو أنوين تيان طلعوا يودا بي أفاو نتيبا أبو بلو جو إنسان لأي يكوي تالو سوى يكوي كان تالو نيما سوسا إبا تبا أكبري إبا نبي ني سوما كاني كيني كاني la nebi gen lo sati ma sinu lere eyin leyin o ma awa sunma won o si won ti o gbe ta o ala wa nebi so ba won sabi re ti won ba ni mi wa ajraka un nas fi suqi aba awon yen pade e loja faktulu
ti rin ni ajo aye ti e lo yi o ba ti pa yan si o ni po bayi ti te pada o nu to pa si wa yi je yen nu aye ko ni lare nu aye ma ba won dite tori gbogbo lu dite ma nabi muhammad sallallahu alaihi wasallam tu kaka en ba fe dati e sile ejo dati e le wa je ku na ni wona fe tele tele o ma si ye meji to mo le ya won to ba fe je awon ta ni won ogbodo fi nkan mi ko lohun ti won ni ka won fi nkan mi ko lohun la won fi ro na lo bo ba je na ni wona fe tele ma si yi so mu je ku won tete mo re tori rin re jo pomo susu mo won wa nbere re won te tun won ti fun ni nkan awe won ti mo yi pe iya bo ta le fe na iya bo nfi ta won ni so ra ko wa a ji mo fi ti e ti e ko ba ti e a ji mo fi ti mo ko pe ya gbogbo awon ti o je yi pe mi ki ya su fi ti e ko ba won gbogbo won ni won o gbe won o di eyan nu aye ti won fi lo ateni ti won ni e ni ja ti won na fo ro ba ti le ti won lo ateni o fu won le ipe ja ma do to yin awon na fe ku jojo ti won ta ko islam ti won soro buruku ni pa islam adua to se lati se ton ba ti de to se won tun bo afi ko won ba la won na do to ni segun o oju to n fi le yi ti won ni ko kun won bayi ah omo ya to bi ya ya kini ni ko lo le ko lo lo mi eh o do re won si ti ko ba je yi o do re won ni won tin jogun ni won sin gbere won si ni a won kan lo le kun aje pe family kan na ni wa ni won kan lo le wa fi jo nkan ni bi ba won jo nbe ah man ta sama bi ko won e ti kun won lowo ibi won lo fun won ni gilo fun won ni sana ebado re ni won da si won ni won fi se ye egbe asi taske mo so ramadan la wayi te lo wa fori ji lo lo bala me bi ka kunu won o raye wa o jina o si gbogbo n to baba ogo ati ayo re je gbogbo n to baba ogo ati ayo re je ni ba ye amin allah ah woni la tuwa ro ba ne ibo ba mo dada dakun ma lo mo fe yo mu won ti mo bi o week si so ra le no a ko na tun kede re yo ba re omo yo pe won na ko ti bo sa ko ti rabbana yaghfirlana wa la ikhwana alladhina sabaquna bil iman wa la tajali fi qulubina ghillan la tajani fi qulubina ghillan do fini de adua yi gbogbo ti je ro iro yi ti ma be ninu okan ma jo sele ti mi o alladina sabaquna bil iman ko ma sele ti mi lori awon ti won ti gba waju ninu esin a wa yi da o se da ta yi pe a ri won mo ni lo susu ko yi gba ṣé ibrahim owó nìyẹn láyé la ó yẹ pé ta ni sẹ́yìn ti jáde bàbá òun gan ju sẹ́yìn ti jáde lọ sọ̀díkì ó ju sẹ́yìn ti jáde lọ bàbá òun abubakar sidiki gan ju sẹ́yìn ti jáde lọ kéèyàn máa sọ báwọn pé ta ni jẹ́ sẹ́yìn ibrahim àbáwọn tó kọ́ òun tó gan ju sẹ́yìn náà lẹ́nu rẹ tẹnu tẹ jáde o èrò kéro ní ni o rọbánà èdè pèrè lánà wà ní ẹ̀hẹ̀wá nínà alẹ́dí ní sọ́kọ̀ wọ́n láti jáde fi kúrú bí nà ní lánà alẹ́dí ní àmọ́nà ọgbà mi yé bá wọn ni mo fẹ́ kọ́ lẹ̀ dáadáa ni o rọbánà èdè pèrè lánà wà ní ẹ̀hẹ̀wá nínà alẹ́dí ní sọ́kọ̀ fún nà bẹ̀rẹ̀ kí mẹ́rin.
للذين آمنوا ربنا إنك رؤوف رحيم ربنا Gracias.